Orúkọ mi ni Sòwòmóyè, ọmọọba Oyèbọ́lá ìdí oyè Adéyẹmọ Tẹ́wọ́gbadé láti Òde Òṣìkọ́lá, Òde Òjìgìdì. Èyí là ń ṣe ọdún ọmọdé Ọ̀ọ̀ni, ó dẹ̀ lárinrin àti àárọ̀ lásìkò sí àti ijó káàkiri àti iyọ̀. So àlẹ́ ká máa kí bàbá wa Ọ̀ọ̀ni Ìsàlẹ̀, á lè bọ́lọ̀ fi jẹ̀pẹ́. Àná ní ọjọ́ ìbí wọn, tó ká bá wa kí wọn dáadáa. Ìlú wa gùn ó, ẹ̀mí tàwa náà ó gùn láti Èdùmàrè. A máa lọ rí àwọn ọmọ rí o. Ṣé ọdún àwọn ọmọ ọba ni wọ́n máa fi ń yà àwọn ọba sí ni? Wọ́n lè mọ pàtàkì àwọn ọmọ ọba, pàápàá jùlọ àwọn Sòókò nínú Ifẹ̀. Àgbàlagbà ní Sòókò ní Crown Prince, àwọn ọmọ ọba tó ti dágbé. Lẹ́yìn ìgbà tí ó lè jẹ Sòókò, ilé ló máa jẹ́ àkọ́kọ́ tí màá kọ́ bá wọn ṣe ọdún ọmọdé Ọ̀ọ̀ni. Tó lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run ó máa dùn jù báyìí lọ, ó máa lárinrin, tá a máa invite àwọn èèyàn kan all over the world wọ́n bá wá ṣe ọdún yìí. Abẹ̀bẹ̀ kó pọ̀ lọ́wọ́. Ọba tuntun ọ̀gbọ́n tuntun.